eégún kẹ́mi. Eégún kẹ́mi. Ìyá mi ọ̀hún ò dáa. Eégún dalẹ́ dà. Ọ̀rọ̀ eégún dalẹ́ ni. Ọ̀hún ò dáa ò ìyá mi. Ẹ̀gbọ́n mi ò ṣètùtù o. Ẹ̀gbọ́n mi ò ṣètùtù. A ti ń lọ nínú igbó tí gbogbo nǹkan ti ń dùn. Sẹ́mu kẹ́yìn ò gbúdọ̀ wẹ̀yìn. Ẹ̀gbọ́n mi ti wẹ̀yìn lójijì ni. Ló bá gbé gbá kalẹ̀. Ní bá mọ̀ ń kéwù yìí. Ní bá ń fọ ẹ̀nà yìí. Ló bá lóun ò ṣètùtù mọ́ o. Ẹ kò yẹ fẹ́ bàtà mi jẹ́, ẹ kò yẹ ká sùn ẹ̀yìn rí ọ̀dá. Ẹ̀yìn rí ọ̀dá, ẹ kò yẹ fẹ́ bàtà mi jẹ́. Yàwó fa. Náà. Salaam alaikum. Ẹlẹ́gùn ẹ̀sọ́ dà. Ẹlẹ́mẹ̀yìn ológun èèyàn lọ́rùn. Kò sígbà tó ọba kọjá ní bí kómi ọ̀pá lórí. Nígbà tí ẹ wà ní àwẹ̀ lóṣù tó kọjá, èmi ni mo fi ọ̀gẹ̀dẹ̀ àti ọsàn tí mo fi ránṣẹ́ sí. Àmọ́ bí tí wàá wògbọ́ Ọlọ́run ẹ̀ gba ọsàn náà àti. Mọ tó ṣẹlẹ̀ ni pé àáfàá wa ló yẹ kẹ́ gbé nǹkan tẹ́ gbé ránṣẹ́ sí mi, àáfàá ló yẹ kẹ́ gbé fún. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá tẹ́wọ́ gba rẹ̀ lọ́wọ́ yín bí àràmù ni ó jẹ́, kò sì tọ́ súnà. Kí ló kàn mí pẹ̀lú àáfàá? Àní mo nífẹ̀ẹ́ rẹ, mo ní kí àwẹ̀ rẹ kọ́ mẹ́jọba kọ́ máa fi ọsàn àti ọ̀gẹ̀dẹ̀ kọ́ máa fi ṣàgbéjì ara. Ọ̀rọ̀ kan tẹ̀ wá. A'udhu billahi minash shaitani rajim. Sẹ́wọ̀n ní Adéjọkẹ́. Òkú oríire wọ́n ní Àjàká yẹn mú lọ́dún láti fi rúbọ. Mami! Mami! Olóde láti bò. Bàbá ṣe sùúrù. Ọmọ àrí Adéjọkẹ́. Ó ní Àjàká yẹn mú lọ́dún láti fi rúbọ. Mílẹ̀ o. Ewọ̀. Ìyá jẹ́ dọ̀. Bàbá wà ní sọ. Ewọ̀ láti rúbọ. Yóò ní irú ọmọ nǹkan bá nǹkan kọ́kàn rẹ̀ mọ̀ balẹ̀ pé òun bímọ. Àná mi ẹ̀ka sùn. Orí mi burú, orí mi mọ̀ burú. Ẹ dákun ṣé kò sí nǹkan kan. Ẹ dákun kí ló dé? Ẹ wá sí i. Adéjọkẹ́ ọmọ wọn àwọn ẹ̀ṣọ́ òrìṣà ti wá gbé. Adéjọkẹ́ wo ń bẹ? Bí méjì Adéjọkẹ́ wọn kan ṣoṣo àwọn ẹ̀ṣọ́ òrìṣà ti wá gbé. Kí ná ló dé? Wọ́n ẹ̀ ṣe tutù nù. Ẹ dákun ìyá mi ẹ sì lè ránṣẹ́ pè mí kẹ́ ẹ mọ rí èèyàn tí mo jẹ́. Jọkẹ́ mi ni wọ́n gbé. Ẹ dákun ìbọn náà gbà. Ọ̀nà bí wọ́n gbé gbà lọ bí wọ́n ṣe lọ ni. Ìṣọ̀lá. Arákùnrin ọmọ láyé o ta ní ọ̀tọ̀ fi dára dúró. Ẹ dákun ibo lẹ ń gbé arábìnrin yìí lọ. Sí arábìnrin tó ń wò yìí à ń gbé lọ ní Ọ̀sà Àjàkáyé abẹ́lẹ̀ lè fi rúbọ ni. Níyàwó mi àfẹ́sọ́nà lẹ́fẹ́ fi ṣe rúbọ fún Ọ̀sà Àjàkáyé. Orí rẹ̀ mà burú o tó o fi gbogbo ẹ̀kẹ́ wàlà. Ọ̀rí ewúrẹ́ ńlẹ̀ kọ́ ọ gbé kọ́ ọ fi ṣe ìrúbọ fún Ọ̀sà yín. Bí ọba sì wé ewúrẹ́ kọ́ ọ rí ewúrẹ́ kọ́ ọ lọ sí agbolé yín kọ́ ọ rẹ ewóbìnrin kan bẹ́ẹ̀ kọ́ ọ rẹ fi ṣe ètùtù fún Ọ̀sà yín. Wo bọ́kọ̀ bá jẹ́ tọ́lọ́hún yá bá pọ́ọ̀sì lọ́gbẹ̀yìn ayé rẹ̀ sí o. Wèrè lélẹ́yìí kí ni a tún fẹ́ mọ bá àwùjọ fún ẹ já mọ́ lọ.
bàbá mi. Eégún bùn mi o. Ó ta ni o. Èmi ọba olúwayé ni. Bàbá mi. Àkùjọ mẹ́ta o. Wọ́n ní ọmọ rẹ̀ sọ pé òun ò ní wá ságbolé olóòṣà mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ó wá ṣòro fún bàbá rẹ̀ ó kọ̀ òun òun ò ní ṣòro. Jẹ́ ń wá sọ fún ọ o. Àìtódò ó tọ̀ sí ni kọ̀ǹkọ̀ díjú olódò díjú. Nǹkan tá a ṣe fún ọ, a mú ṣan ara rẹ, a fi so ọ́ dọ̀yìndọ̀yìn báyìí. Ara ò wá ní ọ́, àníjẹ́ okú bọ̀rọ̀, a sì níjẹ́ ogbádùn láéláé. Tó bá wà nínú ìnira yìí, ọ sọ fọmọ rẹ kó lọ ṣòro fún bàbá rẹ. Ọgbọ́ kò ju tí mo ní wá sọ fún ọ lọ. Ẹ dákun ẹ̀wọ́n jẹ́ ọ̀la. Yẹ́yẹ́yẹ́ ẹ dákun ọ̀la. Àwọn náà yẹ ẹ dákun. Àbúrò ayé kí n mọ̀ àwọn ìwọ aláwọ̀. Bàbá mi, ara ayé ọkọ mi ni ò yá. ó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Eégún dalẹ̀ ọkọ rẹ ó rè ewé láwà ní njó ní. wọ́n sọ fún ọkọ̀ gbà ètò wọn ń ṣe wáàsí káàkiri gbogbo ògbóró ìńbélégún ìńbólóró ìńbólóòsà ó ní òòsà ọ̀dà mọ́ eégún ọ̀dà mọ́ àbí a sì wá ní kí wọn náà kú òun bẹ̀ ọkọ̀ ọ̀kú ò. Ó dáa náà èmi ò lè fọmọ tèmi lẹ̀ o. ọ̀dà bọ́ ọkọ̀ tó ọ̀fọ̀ máa lẹ̀ ń gbọ́ bá sì fi ọ́ lẹ̀ nǹkan. o lè fi kí ni lẹ̀. fi lẹ̀ bàbá mi ẹ fi wọ́n lẹ̀ ẹ fi wọ́n lẹ̀. ọmọ pàgbò ni ọ̀dà díẹ̀. wọ́n mọ̀ pé ohun tí ìdádì ọ̀tọ̀ wọn mọ̀. ọwọ́ ẹ̀yìn ọ̀nà kò wá gbọ́ o. kí ló yẹ tó ọ̀fẹ́ ká wá bá mi gan lé ká tiẹ̀ yíra mọ́ra. àgàgà àsìkò tá a wà lásìkò tútù yìí tó yẹ ká máa fara lọ́mọ́ra àwọn kọ́ máa yí kọ́íkọ́í. ṣé wàá bá mi lé láàárọ̀ la. ilé jí wá jí bá yín lé o ìyàwó yín ń kọ́. sórí tí ìyàwó mi ọ̀la ní odò rí ó sì fẹ́ràn ojú ó fẹ́ràn owó ju ojú lọ. ó ń jí lọ sọ́jà ó tiẹ̀ ti wá dáa báwọn torí ọkọ tèmi náà sọ fún mi pé òun ó jí lọ sí oko ní kùtù àìlọ́la. ọ̀la àbí kí n gbàgbọ́ wá bọ́ lé. rárá o ẹ má wàá bá mi lé o èmi gangan ni wọ́n wà á. ọjà bá ẹ dúró bẹ́ẹ̀ sí wa. fínàntì ẹ̀ kò fẹ́ náà. wo orí rẹ burú. ọgbọ́n kò àṣírí rẹ tú. lórí bẹ́ẹ̀ bọ́dà bẹ́ẹ̀. Ọkọ yìí wà fún mú wá. ọkọ rẹ bí ọkọ tẹ̀lé sanwó rẹ. ọkọ rẹ jẹ́ kọ́kọ́ kọ́. Ọkọ yín ni mo mú ṣé wá. mo jẹ́ ọkọ náà jẹ́ ọ̀dọ́ fún mi. ìjẹ́ ọ̀dọ́ fún mi. Nígbà ẹni pé bẹ́ẹ̀ bá ti fi roko ló máa yọ bá yín lẹ́sẹ̀. táwọn wá sọ fún. táwọn ọ̀dọ́ fún wọn wí bẹ́ẹ̀ tí mi ti kú. wọ́n ní tí bá ti dọ̀wọ́ gbèrè rọ̀lẹ́ báyìí tẹnu bá kí tọ́jọ́ bá ń sọ fẹ́ ló ń sọlẹ̀ báyìí tílẹ̀ ń sún lọ. lọ́wọ́ wáyé. ó ṣe wájú ìkọ̀ ló wá tó ọkọ ṣe. Ọmọ mi lè parọ́ mọ́ mi. ẹni ọ̀sẹ̀ wọnú èyí méjì. wọ́n parọ́ fún wọn wọ́n parọ́ mọ́. Wọ́n parọ́ mọ́ mi. wọ́n parọ́ mọ́ nínú ilé ọjọ́ báyìí. kò burú ya ẹ̀dá ilé. ọkọ ìyàwó sẹ́wọ̀n lọ́sẹ̀wọ̀ ọkọ. sórí ọmọ pé èmi gẹ́gẹ́ jábọ̀ má gbà mí. èmi níta ìwé ìwé ìwọ máa gé orí ẹ̀dá mi wọ́n bá ṣàtọ́ bá ṣẹ̀jẹ̀ wọ́n máa lè rí ní musa. àwọn ọ̀fẹ́ kéèyàn ní ọ̀sà bẹ́ẹ̀ lẹ́nu o. máa bẹ́ ọ̀dà máa ní ọ̀sà máa ṣẹ̀jẹ̀ wọ́n máa lè rí ní kíní. ọ̀dà àbáwò ìyàwó tèmi lè. máa wọlé fọ́ báyìí ọtí ẹ̀dá kọ́kọ́ rẹ tó kọ́ ẹ̀ kí n sọ fún ọ ó pa báyìí tí wọ́n dúró tì. sọ́ọ̀bù pẹ́lú ní àmọ́ mọ́mọ́. etí mi ti kú wọn ní ọkọ rẹ yan ìyàwó mi lálẹ́ kò yọ wọn ní nírọ̀lẹ́ tó bá ti ń ṣe gbẹ̀rẹ́ báyìí tílẹ̀ ìṣú lọ ni ó máa wáyé mo wá kà mọ́ lónìí ṣùgbọ́n náà yọkọ rẹ tí wọ́n gbàmú lọ́rùn ọwọ́ kárí mo gbàmú lọ́rùn ọwọ́ rẹ̀ nínú ìbọ̀fà yẹlẹ̀ wọ́n á fa etí rẹ̀ dáadáa kó o kìlọ̀ fún níbi tí wọ́n ti gbọ́ tó bá fi lè rí bẹ́ẹ̀ bá ọba bòkú rẹ̀ mọ́jú lóòrù mọ́jú èmi kéré mọ́ pa bẹ́ẹ̀ mọ̀ sọ̀tọ̀ falẹ́tí o ọjọ́nu múrasí ọmọ kò ní jọ́ kọ́ mi ọmọ kò wẹ̀rẹ̀ ní mi ẹnìkẹ́ ìgbẹ́kọ̀ fún ẹnìkẹ́ ìgbẹ́kọ̀ fún ẹnìkẹ́ ìgbẹ́kọ̀ fún ẹnìkẹ́ ọmọ bọ̀ ẹnìyàn burú jẹ́. Awo
ìyàwó èyí sọ ni. ẹ wo ẹ jẹ́ mọ̀ pé ojú mi ò lọ bẹ̀ ń tẹ́lẹ̀ ẹ wo ẹkún méjì. kọ́rọ̀ mi mọ̀ wá dàbí ọ̀rọ̀ ẹni tó ń lékun méjì ó pò fún èwo ni wá sí ń bẹ̀ báyìí mo ṣetán wọ́n mọ bẹ́sìn rẹ lọ. ọmọ mi ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí ọ̀rọ̀ àṣírí ni o ọgbọ́ torí wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìgboro báyìí tí ń ṣẹlẹ̀ nínú ìlú ète òrìṣà ni o. sílẹ̀ ayé yìí náà mọ̀ ni kò jẹ́ kó mọ lọ́hùn lọ́kàn àti pánábì Muhammad òjíṣẹ́ Ọlọ́hun ni. wọ́n sọ wípé kò kí irun ó fi irun sílẹ̀ òkín tó bá kọ́ tó kí irun wàá jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. wọ́n sọ wípé kò gbàwẹ̀ ó níwọ̀ ò lè febi panú ó sọ pé lọ́hùn òróró àjíyà tó bá ṣe bẹ́ẹ̀ kú. sàká yíyọ wà níbẹ̀ ó sọ pé ó lè yọ sàká gbogbo owó tí ó níyẹn kò séyìí tó máa mú rọrùn. lílọ sí Mẹ́kà Mẹ́dínà ohun tọ́lọ́hun fẹ́.